Bá sọ̀rọ̀ àdúgbò mi lórí wọn. Ẹ̀sà àbárẹ̀ àwọn. Arákùnrin. Ẹ̀sà àbárẹ̀ àwọn. Àkẹ́tì. Arákùnrin àkẹ́tì. Ṣé ìrìn yẹn? Ọba aládùúgbò ọdún wa ṣe àbúrò ẹ̀kiri. Owolabi kiri. Àdúrà rẹ̀ olójúmọ́ àṣà. Kété ìrìn àjò rẹ̀ pátá lọ́wọ́ àtọ̀mọ́lẹ̀ sí. Àbárẹ̀ àmì ẹ̀sọ̀ rẹ̀ ní arákùnrin. Olúwa ti ní akéré olú. Òun ni dírẹ́bà ya o. CON. Láti ìwà mọ́tò rẹ̀ ti gbọ́ ọ̀gá náà ṣe kọ̀ọ̀dọ́tọ̀. Ó ṣe eré iṣẹ́ òwò dúpẹ́ o. Gúbánà. Ọlọ́ọ̀tún níbi orí ẹ̀tù fẹ́ẹ́lẹ̀ sẹ́ni agbárùkọ ọlọ́pàá kan ṣùgbọ́n yẹ kí ní bárùkọ ẹ̀rọ ọ̀pọ̀ mọ̀ mọ̀ pé èyí ti ṣe kékeré wọn ti mọ̀ tán. Àdárí jìnnì. Àbárá òkè gbogbo àbí òkè kàǹgà. Òkè gbẹ̀mí. Òkè gbẹ̀mí. Òkè gbẹ̀mí. Àbáyé akẹ́kọ̀ọ́ yìí. Ṣé ọ̀pọ̀ ẹ̀kọ́ ń yá ní fárúkàrá? Ọmọ ẹ̀kọ́ ni.